jọ ibi kórìjà ògbó kò má fẹ́ lé ìṣòpin. mímọ́ kábíyèsí Ẹlẹ́dùmarè ọba paríparí ọlá nínú ọlá ọba tá a kìkìkì tá a lè kì í tán olórúkọ tó pọ̀ rẹpẹtẹ. ó dọ̀dọ̀ Olúwakẹ́mi Abídòyè Àríkẹ́ Dámilọ́lá gbéra lẹ̀ òdì ìdí ojúmọ́ rẹ ló mọ́ ọ. happy birthday Olúwa Dámilọ́lá àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin olóríire ni. olórí Olúwafẹ́mi owó màmá rẹ Olúwa máa rìn ìyàn fanda onílò oníjẹ́ ní abẹ́ ẹ̀ lọ́wẹ̀. ọ̀pọ̀ lẹ́jọ́ sọdún tó kọjá o. wọ́n ti kú wọ́n ti filẹ̀ ìsàṣọ bora. a ò fi yọ̀ wọ́n àfi ń gbẹ́gbẹ́ ọpẹ́ gẹ̀ǹgẹ̀ sí Ẹlẹ́dùmarè èèyàn bá ní. dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní ọmọ ọbẹ̀ nínú ọlá ńlá. àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ọ̀tẹ̀lẹ̀ yí pẹ́ lágbára Ọlọ́run ọba. kíkẹ́ lọ́mọ lónìí wá kí ọ̀pọ̀ ọdún. ó pàṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. aya Àdòwú mọ rírì rẹ̀ gan ni. ó pọ́mọ ìyábì rẹ̀ ṣọ̀ wọn. ó ní òjò pa mímọ́ ṣe pọ́mọ ìyá mi. òrùn pa mímọ́ ṣe padà mi lọ́lá. onínúure ni ọ́ afúnni máa wò bẹ́ẹ̀ ni. ó kú ọmọ ìyá yìí gidi gan ni kò ṣe fàátù. òní ká gógó sọdún lágbára Ọlọ́run ọba. ibùjókòó rẹ̀ òní burú fọ́ yóò máa dùn ní kò ní kan. ńlẹ́jàre Àríkẹ́ Adémàrin ìyàn fanda kórìjà ọpẹ́ láyé. ọmọ Adérẹ̀mí ọmọ Gbẹ́misọ́lá o. ẹ jẹ́ Kíkẹ́ lọ́mọ fúnra ẹ̀ owó màmá rẹ̀ Olúwa. mopsi cornerstone ni iṣẹ́ tó ṣe lórí ọmọ òní dálẹ́dọ̀ òfò lágbára Ọlọ́run ọba. the queen Adédọ̀kú's kingdom ẹ̀lẹ́ Olúwafẹ́mi ọmọ wọn nílàrán ọgbọ́n ọmọ Ògbóyè. aya wọn lóde Òṣogbo ọ̀rọ̀ kí ọmọ àṣàlà ẹni ẹlẹ́ni onígbàṣe rẹ̀ ṣe ni ọmọ dákọ̀ ọ̀jọ̀kọ̀ ọ̀jọ̀dún ẹ̀ lóde. ó dilé àwọn bàbá tó bí yín lọ́mọ nílé pẹ̀tù lẹ́yìn ìdí nílàrán ọgún ẹni bá ń rebẹ̀ ọmọ sáfira. ìlàwọ̀ máa ń kí i o ẹkún o ìlàwọ̀ máa ń kí i o ẹkún o ìlà ló lẹ̀ mú ìlà ló lẹ̀ mú ìlà ló lẹ̀ mú ìlà ló lẹ̀ mú ìlà ọ̀ràn ògún o ìlà ló lẹ̀ mú ìlà ọ̀ràn ògún o ìlà ló lẹ̀ mú ìlà nílé o. mo rí bà lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn kí n tó mọ̀ lọ. ìlà ọ̀ràngún ọmọ Ògbóyè ojú ọ̀ràngún ọmọ Òkóyè Kọ́lá Àríkẹ́ o. wọ́n lẹ́yìn lọ́ọ́ máa dífálà dífágbẹ́rú. wọ́n lọ́rọ̀ tí ò tọrọ ní baba ńlá yín tó kó wálé sí gbọ́ṣẹ́ bẹ́ẹ̀ ni. ewúrẹ́ ọ̀ràngún àmọ́ jẹlẹ́sẹ̀ gbàgede lẹ́yìn. àgùntàn ọ̀ràngún àjẹlẹ́sẹ̀ yàrá. mopsi ọ̀rẹ́ Olúwa àgbàrá mẹ́ta tó lòkè ńlá lọ́jọ́ ọjọ́ sí. ọ̀kan ń bẹ nínú gbá apẹ̀rin ọ̀kan gbókè èjìgbò ọ̀kan tó kù ló lọ sẹ́ ìkúlẹ̀ Adéjọ́rìn ní máa gbọ́n. Dámilọ́lá ibi apẹ̀rin sí lẹ́ ń pè lókè apẹ̀rin ibi ẹ̀pà àgbòsí lẹ́ ń pè lókè èjìgbò ibi ẹ̀pà ẹlẹ́dẹ̀ sí lẹ́ ń pè lókè ẹ̀dẹ̀ ibi àtètè tẹ̀dọ́ sí lẹ́ ń pè ní ṣẹ̀dọ̀ onílé gbádẹ́ṣeré. Olúwakẹ́mi máa gbóhùn lẹ́nu mi. ojú ọ̀ràngún kì í rán lé gbádẹ́ṣeré nbí tewétewé lẹ́yìn ọkàn lé bàbá tó bí yín lọ́mọ ìhòòhò dódódódó lẹ́yìn ọ̀kàrà. bóbìnrin ò dá lọ́jà yín ò nífẹ̀ẹ́ ìlà ládé wà yín ò fowó ra dé rí. ọmọ alára níyàn máa jèrò ni wọ́n forí kẹ́ àwọn bàbá tó bí yín lọ́mọ. ó dílé àwọn yeye tó bí ọlọ́mọ gangan nílùú Ìbòkun Àdé owó. ṣé ẹ máa bọ̀ níbẹ̀ yẹn ni Ìbòkun tó gbónílé tó tún gbàlejò. ọmọ olóbì ká jẹ fọ́ọ́ra ń dí alọ́mú. ńlẹ́jàre ìjẹsàrẹ́ ọmọ olóbì ìṣèje ìjẹsàrẹ́ ọmọ olóbì ìṣẹ̀fà olóbì ìṣẹ́ndínlógún. ìjẹsà àrídì ìsáná ilé lẹ́rú ọwọ́ àwọn tí múná roko ìjẹsàmodò apá nàdà. Àríkẹ́ ò jájọ délé àwọn ọkọ rẹ̀ gangan lóde Òṣogbo ọmọ àsálà. ọ̀kíní sáníṣe ilé àwọn ọkọ rẹ̀ lágbolé jagun máa bá mi ká lọ. ọmọ ẹlẹ́yẹlé àárọ̀ ọmọ yẹ̀yẹ́ àtẹ́wọ́gbẹ̀já ọmọ láàárọ̀ oyè ọmọ ọba tí fodò dẹ̀gúnyànjẹ ni wọ́n korí kí àwọn ọkọ rẹ̀. wọ́n máa rẹ ó pẹ̀tà o. ààrẹ pẹ̀tà wọ́n gbà tẹ́nigbọ́lá bí n bá pẹ̀tà ẹ má ṣe gbà á lọ́wọ́ mi. ojú tẹ ẹjọ́ fi ń wọ́n rere ẹ ò ní fojú ọ̀hún sunkún òkùnlà àgbòrò lọ lágbára Ọlọ́run ọba. orí o à ń tètè gbé ní kù forí ìṣá orí rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀ ibi lágbára Ọlọ́run ọba. Kíkẹ́ lọ́mọ lóní wá kí ọkú ọdún. aláṣà tó darí ilé iṣẹ́ àdí creative concrete design ni. ó ní kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ má mọ sáré ọmọ. òjòjò oníṣòwò kó má lè nájà kókókókó lára ọ̀tá máa le. ọdọọdún ni là ń so lógúnlógún ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n. ó mọ bẹ ni ọbẹ̀ níbẹ̀ sún àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹpẹ. bó o bá rajò ẹ̀dá tó bá ní ọmọ bọ́ọ̀lù onídélé bá ẹ̀ ń bá gbẹ́ kòtò dé Olúwa rẹ̀ ni ó jìn sí. níwòyà mọ́dún igbá ilé rẹ̀ ilé ni àwọlé rẹ̀ ilé ni ọlá ilé rẹ̀ ilé ni gbogbo bí ọba ń dé Ọlọ́run ọba òní jẹ́ orí nira. á ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún rẹ̀ ló mọ̀ ṣe òwe. ọlọ́dún ṣọdún ayọ̀ ara ire ló fi ṣe. ọlọ́dún ṣọdún